náà bá ní ọ̀rẹ́ yìí ogun ó gbọ́dọ̀ ronú ọpẹ́ ìjọba pé ìjọba àbá ní Ísírẹ́lì tí wọ́n ṣẹ́gun ló bí ọdún Àṣúrà wọ́n ṣẹ́gun ní Ànábì Mùsá náà ni o Mùsá náà ni o Mùsá ni o máa wọlé wo ọ̀kan ní ọ̀wọ́lé ọ̀kẹ́ wọlé lọ́pọ̀nú mi ọmọ lára àwọn ẹni ọlọ́run ọ̀fẹ́ yìí pé mi lọ́lọ́run lẹ̀ bí bá wọn ń sàdúrà tádùn àbágbà ìjọkà tó bá fẹ́ ìdáná àti ẹ̀rùkọ́ àfa gidi ni wọ́n ní èyí tó gbà ẹ̀mú bàbá rẹ ló ṣe èyí tó ṣe tó ti gbà sí bàbá rẹ ló ṣe èyí tó ṣe tó gbà ní sọ́hun lónìí kápẹ́ ọlọ́run yóò ṣèjọ́ lọ́hun jọ kápọ́lọ̀ ní gbogbo ẹ̀ náà kí ọ máa jẹ Mùsá kan yìí náà lọ́sẹ̀gun o. Wajawazna bi bani Israila al-bahra. Ìjọ tó dàrú pẹ̀lú Fìrìónà pọ̀. Tó wá débi odò tó wá gbé Fìrìónà ó sì lẹ́ńtọ́rẹ́jì bíi kéèyàn kan so kíjọba máa bá jà. Bí ìjọba gọ́ọ̀mẹ̀ntì ní Fìrìónà ìwà ń lé Mùsá. Wọ́n wá débi odò. Ìgbà wọn débi odò wá di pé kí ni Ọlọ́run ní Mùsá àwọn kọjá Fìrìónà wá ń lé bọ̀ wá. Àtìbá àwọn bí àwọn adùnúdù bàgìyà wọn ájúwá. Nítorí gbàdí pẹ̀lú agídí pé ìbá ta ni Mùsá nítorí tí ọ̀jẹ́ Mùsá jọ Fìrìónà lójú pé òun lọ́tọ̀. Ìwé owó èèyàn bá tẹ̀ àlọ́ wọn rẹ̀ yìí ni ìwọ Mùsá wa rẹ̀ yìí ni ìwọ tọ́jà gbọ́dọ̀ wà yìí náà lọ gbé. Ìwọ wọn pìtà fún Mùsá àyà ní ìmọ̀ tó ti lọ ni. Kọ́lá. Àlámú lọ́bíkà bí náà wà ìdá wọ́lá bí sábìrì náà ní orí kàṣì nínà. Bàbá àlítàbà látàkàlẹ̀ tí bàálítà ń ta àìlẹ́lẹ́ kàfìrí. Ojú ní tí wọ́n Mùsá bí kọ́lá. Fàálítù àìdáwà námìnà dọ̀línà. Fàbàrálítù ní kúnlá máa kí mújùkú. Fàbàbàlì rọ́bì ogun wà yàrá ni. Mùsá sọ fún pé tó ọba ni mo rọ́ǹgì mo bá sì ṣe ọ̀dọ̀ rẹ tí mo gbé lọ́jọ́ rọ́ǹgì ọ̀dọ̀ rẹ tí mo gbé lọ́jọ́ ìdílé tó mo ṣe ń gbà tí ń bẹ lọ́dọ̀ yẹn ni àná ni bọ̀ yẹn yìí lẹ̀ pẹ́rẹ́ lọ́lọ́run lóhun dé ọwọ́ àṣẹ ní lọ́jọ́ ọ̀gbá. Mùsá ní Fìrìónà wá ní lébọ̀ ń fojú di Mùsá ó ní ìbá. Fàtìbá àwọn bíláàlù wàjúlúdù bàdíyàn wà ádìwá tìgbàdùn gbarí àwọn ọlọ́run wá àdìwá tọ̀tá ọ̀tá ní ọ̀gá kọ̀gbẹ́rù gbarí gan rọrùn kátó kó lè ọtún gbẹ́rù gbarí ọlọ́run ni wọ́n ń lé Mùsá bọ̀. Àtàmì ilé ní ọ̀jẹ̀ wíyá gbogbo ẹ̀rẹ̀ ọmọ ìlú àlàwúlá ìlà ìlàlẹ́dì àmàna tí bí ìbànú Ísírẹ́lì. Ìwà ń lé Mùsá bọ̀ wá. Mùsá ọba débi odò Mùsá kọjá òun náà ló ké bẹ́ẹ̀ ló wọ́n kọjá ọlọ́run nílẹ̀ gbà mú ilẹ̀ bá gbá Fìrìónà ọba gbà mú ọ́pẹ́lìsì ẹ̀. Kọ́lá. Nígbà tọ́wọ́ ìyá wa dé ni wọ́n sọ pé wọ́n lọ́hùn. Àbántú ànáwó láìláìlàlẹ̀ sí àmàna tí bèbí bàrú Ísírẹ́lì. Fìrìónà ní ìsìn o. Ọlọ́run táwọn àbàní sàárà náà wọ́n gbàgbọ́ ni òun náà ti gbàgbọ́ Ọlọ́run ní Fìrìónà. Àná mìíràn yóò sì lè mí náà. Ọmọdé àṣẹ ìwà bọ́bí ìlú àpò. Tàbí náà ìwò mú sí ní. Ọlọ́run ní Fìrìónà ó lè wá jẹ̀sí. Ó lè wá jẹ̀sí lọ́wọ́ àsọ̀kọ̀ ọgbà fún mi. Àkọ́dí àṣẹ ìdàkọ̀bì ló wà fún tàbí náà ìlú sí ní. Ọlọ́run ní o ti ṣẹ̀wá púpọ̀ lórí ilẹ̀. Olùbàjẹ́ olùbìlẹ̀jẹ́ ni ọlọ́jọ́ tó ti pẹ́. Àlìyáwó. Ọlọ́run nílẹ̀ Fìrìónà lónìí. Lọ́nà kíkà ní bàdá níkà ní tẹ̀kún náà ní mọ̀ níkà ní bàkà àyà. Ọlọ́run ní tẹ́mi ọ̀ àyìnbó àti ìfẹ́ àti ìmọ̀ pé mo jù ọ lọ. O ti kú o, àmọ́ ò ní jẹrà. Fìrìónà dẹ̀dẹ̀ ní ọkọ ẹ̀ ń bá mu lórí rẹ̀. Ọlọ́run ní kí fọ́tò ní gbogbo nǹkan rẹ̀ kọ́ wà ń bẹ̀ kọ́ máa já ní. Lọ́nà kíkà ní bàdá níkà ní tẹ̀kún náà ní mọ̀ níkà ní bàkà àyà. Tàwa iná kẹ́sì rà mí náà sí àníyá yàtì náà lágàfin. Wọ́n já mi fáwọn tó kù lẹ́yìn Ọlọ́run tó lọ́pọ̀lọpọ̀ wọn gbọ́. Ọ̀ ń fìdí ara rẹ̀ pàgbára wò nìkan. Ìwọ náà lágbára káyì. Èyí á máa rántí irú ìyókò ọpẹ́ nítorí pé ẹ bá ṣẹ́gun.